Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti rí fọ́nrán yìí àbí ibi tí fídíò yìí bá ti dé bá yín, time tó bá ti dé bá yín. A ṣì wà lórí ọ̀rọ̀ Fúnkẹ́ àti Tóyìn. Ṣé rí nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé àbòsí Tóyìn pọ̀, pé Fúnkẹ́ ò kì í ṣojú ayé, pé bó ṣe yẹ kó ṣe kí nìyẹn. Ẹ fẹ́ràn Fúnkẹ́ o, Ọlọ́run ọba ń gbọ́, ẹ fẹ́ràn ẹ̀ rárá. Ká ní pé Fúnkẹ́ lè rí fídíò yìí máa appreciate ẹ fẹ́ràn Fúnkẹ́. Ṣé rí. Ẹ̀yin èèyàn wa, kí ló tún ṣẹlẹ̀ báyìí bí arábìnrin yìí bí ó ṣe blast Fúnkẹ́ Akíndélé? Ó blast rẹ̀, ó tún blast àwọn supporters rẹ̀ pẹ̀lú. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí. Ká tẹ̀ wá gbà pé lóòótọ́ ni Tóyìn ṣàbòsí ẹ̀, àgbà ní Fúnkẹ́. Ọjọ́ kan, you cannot buy it in the market, kò ṣeé rà. À ń ra ọjọ́, sí ọjọ́ kan yẹn ó gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ti kí, á fojú ayé dá lóhùn, á fi ojú ayé nìbá fi dá ìyá ire lóhùn. In fact, àwọn èèyàn bá wá jèrè ọ̀rọ̀ lára Tóyìn ju ti Fúnkẹ́ bọ́ ṣe ń jèrè ọ̀rọ̀ lára ẹ̀ lọ nísìn. Bẹ́ẹ̀ ni, torí eléyìí tó ṣe yìí ó tàbùkù bá kì í dẹ́ ṣọjọ́ ìní nìkan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ní industry tí Fúnkẹ́ wà, kò mọ̀ pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ fẹ́ràn òun, but people were afraid to talk. Àwọn èèyàn bẹ̀rù àti sọ̀rọ̀ síta, ṣùgbọ́n àyè wá wà, ó fún ara ẹ̀ wá ṣílẹ̀kùn, ó fún ara ẹ̀ ṣílẹ̀kùn káwọn èèyàn lè máa wọnú sí lára. Ẹ wò gbà títóbi, marriage títóbi, àwọn èèyàn ò rí nǹkan kan dì mú, àwọn èèyàn kàn kùn ni, but àyè wá ṣí sílẹ̀ láti káwọn èèyàn lè ráyè sọ̀rọ̀. Ọmọ tó mú ní industry as a godmother to that child, to that boy, let me say to that man, ó ń ṣe wedding. Kí ni ìbá ṣe? Kí ni ìbá ṣe tó fi attend? Ẹ wo tó yọ bíbí náà, ẹni ọlá kan manage ẹ ni. Ẹ wo chef tí, ẹ wo gbà tí Fathia Balogun, wọ́n kàn pàṣẹ àárín ẹ ni. You are the only one doing all those things to people. Kí ló lè tó bẹ́ẹ̀? Ṣé owó lẹ ní téèyàn kò ní rí? Àǹtí Fúnkẹ́, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. You are too temperamental. Ẹ wà temperamental gan. Ṣé temperamental náà pé ẹ wà bẹ́ẹ̀? Ìgbéraga dẹ̀ wà, ó tún wà nú ẹ̀. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́, kẹ́ má lọ ní problem. Ẹni tó wà lókè kó má padà wá jábọ́. Ẹ lọ jáwọ́, kò dáa, kò dáa. Ire o.